lọ́jọ́kọ́jọ́ tẹ́ ẹ bá ti rí tójú ọ̀hún ti mọ́ kedere báyìí tí ẹ̀ là ń tàn kẹ́ ẹ ti mọ̀ wípé ilé bàbá tèmi ló ti mọ́ wá bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá ilẹ̀ adúláwọ̀ gangan ló ti kọ́kọ́ mọ́ wá torí ilé bàbá tèmi ni wọ́n sì ní fọwọ́ sí júwe rẹ̀ ni mo ṣe tún kalẹ̀ síwájú yín lónìí kẹ́yìn náà má bàa lè fi ọwọ́ sí júwe ilé bàbá tiwa kẹ́ ẹ lè fi tákà pé ọmọ Yorùbá tòótọ́ nìyí ní Ejalonibu Abeke tí mo tún ṣe kalẹ̀ síbí lónìí. Kí ni mo wá mú wá fún yín lónìí gangan? Wọ́n ní ẹja ń sọ̀rọ̀ lórí ohun tá a pè ní ọmọlúàbí. Àbí ṣó wá dáa ká mọ̀ pé àwa ní ọmọ Yorùbá, ọmọ kóòtù ojíire, ọmọ Odùduwà ni mí o, ká mọ̀ mọ̀ tó ń jẹ́ ọmọlúàbí. Kódà mo ti rí ibi téèyàn ti ń fọwọ́ rẹ̀ sọ̀yà pé ọmọlúàbí ni mí, kí ni gan-an ti ń ṣe ọmọlúàbí? Kí làpèjá rẹ̀? Bó ló ṣe ṣẹ̀ wá? Kí ni àwọn ohun tó yẹ kó o ní kó tó lè sọ wípé ọmọlúàbí ni mí àbí tí wọ́n gbọ́dọ̀ rí lára rẹ̀? Torí bá a bá ti rọ́mọ ọba, dandan ni kí iyì ọmọ ọba àti dànsákì rẹ̀ kó mọ ìwọ̀n lára rẹ̀. Ejalonibu Abeke ń lọ sọ̀kalẹ̀ sójú òwòrán yín, ojoojúmọ́ mo fi ń dára yín náà kúkú lè sọ ẹ lè jẹ́rìí sí ilé Akin Àríjẹ̀fọ́n Akin Àríṣójó ni wọ́n ti bí mi ní Èkìtì-Kété olókè méjì takọtabo lórí ara wọn. Ìkànnì ilẹ̀ tí ń kọ́ ẹ̀kọ́ àti adùn àti iyọ̀ tí ń bẹ nínú Orírun Yorùbá. Ẹ wá já wọnú rẹ̀ ká mọ́ fòpá pọ̀lọpọ̀lọ péjọ. Ọmọlúàbí, ẹ jẹ́ kí n kọ́kọ́ tú palẹ̀ bí ọ̀rọ̀ ngọ̀gọ̀gọ̀ ṣe ṣẹ̀ wá. Ọmọ ni bí àwa tí wọ́n bí. Lúàbí bó ló ṣe ṣẹ̀ wá gangan. Ọmọ tí ìwà tó bí ohun gọ̀gọ̀gọ̀ là á pè ní ọmọlúàbí. Táwa ní ìwà bó ní ìwà ṣe jẹ́. Ìwà ní ìyàwó Ọ̀rúnmìlà àkọ́kọ́. Bẹ́ẹ̀ sì mọ̀ wípé Ọ̀rúnmìlà gangan là á júbà fún nílẹ̀ Yorùbá tó jẹ́ ẹlẹ́rìí ìpín tó jẹ́ òun gangan ni akọ́dá àti aṣẹ̀dá ẹni tá a lè sábà tá a lè sátọ̀ nílẹ̀ Yorùbá. Ṣé wá rí ọmọ tíyàwó rẹ̀ bí ogangan là á pè ní ọmọlúàbí? Ìdí rẹ̀ tó yẹ jẹ́ pé gbogbo ọmọ tó bá ti tara Odùduwà tó tara rẹ̀ wá àti ẹlẹ́rìí ìpín tó bá ti tara wọn wá dandan ni pé ọmọ Yorùbá ni wọ́n. Kò wá tún mọ níbẹ̀ nìkan Èkìtì àfọ̀ ọlọ́wà èyí tó túmọ̀ sí wípé ó ní ìṣe ó ní ìwà tó dáa tó jẹ́ wípé ó ṣe é rí mọ́yàn kódà ó ṣe é yálò dáadáa là á pè ní ìwà rere bí ìwà pẹ̀lẹ́ bí ìwà tútù bí àdàbà bí pẹ̀sẹ̀ bí omi àfòwúrọ̀ pọn. Ọmọ tẹ́ ẹ bá ti rí tó ní ìwà tó jẹ́ wípé ó dáa lẹ́wà ó tún dáa nínú ó dáa ní ohun gbogbo òun là á pè ní ọmọlúàbí. Ọmọ tó ní ìwà tá a fi ìwà bí, ọmọ tá a bí látara ìwà, ọmọ tó ní ìwà. Kí wá ní tó yẹ kéèyàn ní àbí tó yẹ kó mọ̀ kó tó di kó lè pera rẹ̀ pé ọmọ Yorùbá ni mí sọ̀rọ̀. Kí wá lóhun tó yẹ kí èèyàn ní àbí ohun tó yẹ kó mọ̀ kó tó lè tákà pé ọmọ Yorùbá àbí ọmọlúàbí lòun. Wọ́n sọ 5 nínú rẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìmúra ẹni á mọ̀ ṣàpèjúwe ẹni gẹ́gẹ́ bí ọmọlúàbí. A ti sọ lórí ìkànnì yìí bá a ṣe ń múra nílẹ̀ Yorùbá. Òun ni mo ṣe kọ́kọ́ sọ ṣáájú. Ṣé rí tá a bá ti rí ẹnì kankan tí ó wọ agbádá àbí dàsíkí ni bó sì jóbìnrin tó wọ ìró àti bùbá kódà bó wọ aṣọ òkè bíi tèmi bóyá sányán ni àbí àlárì ni tó bá ti wọ̀ kódà bó jẹ́ àdìrẹ tó fi rán aṣọ ẹlẹ́wà gidi tó bo ẹ̀yà ara rẹ̀ tí ì ṣe pé ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan ṣí síta pàápàá jùlọ ní àwọn ibi tí ó yẹ kó ṣí fún ọmọlúàbí fọmọ rere tá a bí ń lé ire tí ò ṣí sílẹ̀ irú wọn là á pè ní ọmọlúàbí nípa ìmúra. Ìmúra ọ̀hún ó tún wá jẹyọ débi pé kó o tún wá múra tán kó o tún wá fi ohun rere tó dáa kó o fi ṣera rẹ lẹ́ṣọ̀ọ́ bí ẹ̀gbà ọwọ́ ni bí ẹ̀gbà ọrùn kì í ṣe tàwọn tó kà mọ̀ tó yẹ pé kò ṣe é rí àbí tí ì ṣe tilẹ̀ wa o àwọn ká mọ̀ sọ̀rọ̀ nípa bí àkún bí ìlẹ̀kẹ̀ tá a tún lè pè ní iyùn ká mọ̀ fi sétí ká fi sọ́rùn kì í ṣe bí kí ọkùnrin wọ̀ o torí ó wà lára ohun tá a fi lè ṣàpèjúwe náà gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ọmọlúàbí ọkùnrin nílẹ̀ Yorùbá kì í wọ ìyẹtí kò gbọdọ̀ kó ìyẹtí sétí nígbà tí ìṣe pé wọ́n fi kó wọ́n pé àìwà ní abẹ́ ẹrú tí wọ́n kó wa ó tì ìgbà tí wọ́n ṣe ìdá ẹrú mọ̀ wọ́n ṣe ń dá ẹrú mọ̀ nìkan ló jẹ́ kí wọ́n mọ lu etí tí wọ́n wá fi àwọn ìyẹtí àbí tí wọ́n fi timú sí àbí tí wọ́n fi tẹnu sí. Àwọn Elédùmarè ti gbà wá kúrò lábẹ́ ìkó ẹrú kí wọ́n á dé táwa fúnra wa kóra wa lẹ́rú obìnrin nìkan ló lè fi ṣe ara rẹ̀ lẹ́ṣọ̀ọ́
kò bójú fún ọmọlúàbí ọkùnrin láti fi yẹtí sétí kódà sí imú. Mo tún rí àwọn kan tá tún mọ́ fi bèbè sídìí lókùnrinkùnrin kò bójú mu. Ara tó ń ṣe àpèjúwe ọmọlúàbí nù. Lára ohun tá tún ṣe àpèjúwe ọmọlúàbí ní ìsọ̀rọ̀ sí wa ó ṣe kókó, ó ṣe pàtàkì tí ń ṣàpèjúwe wa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ṣé rí ọmọlúàbí ilẹ̀ Yorùbá á mọ bí wọ́n ṣe ń pa òwe, á sì mọ òwe tó tọ́ àti tó yẹ kó ń pa sínú ọ̀rọ̀ níbi tí ó bá yẹ. Á mọ bí wọ́n ṣe ń lo àkànlò èdè. A ti sọ̀rọ̀ àkànlò èdè ní orí ìkànnì yìí náà tá a ti sọ bí a ṣe ń lò ó àti ìgbà tó yẹ ká lò ó àti irú àwọn àpẹẹrẹ ohun tó yẹ ká lò ó fún. Á mọ bí wọ́n ṣe ń lo àkànlò èdè. Kódà ọmọlúàbí á mọ àṣà mọ̀. Ọmọlúàbí náà á tún mojú, á tún mọra tó tún jẹ́ ọ̀nà kan tá a tún gbà bára wa sọ̀rọ̀ náà. Ọmọlúàbí gbọ́dọ̀ ní gbogbo àwọn ìṣe àti ìwà yìí pàápàá jùlọ nípa ìsọ̀rọ̀ sí. Ọmọlúàbí dẹ̀ gbọ́dọ̀ mọ ìgbà tí ọ̀rọ̀ tí yóò yọ obì lápò àbí tí yóò yọ idà. Nítorí pẹ̀lẹ́ ó lákọ ó lábo, ó gbọ́dọ̀ mọ̀gbà tí yóò ṣe àgbékalẹ̀ pẹ̀lẹ́ rẹ̀ sí nípa ìsọ̀rọ̀ sí wa náà tún nù. Ní ara ohun tó tún ṣàpèjúwe ọmọlúàbí nílẹ̀ Yorùbá náà tún ní orú oúnjẹ tá à ń jẹ. Bá a bá wọ ilé ìta oúnjẹ àbí agbo àríyá ni tá a lọ, irú oúnjẹ tí ẹni oníkálukú ń jẹ ó ń ṣe àtọ́ka àti àfinimọ̀nà irú ẹ̀yà àti irú ọmọ tí ẹni jẹ́. Ẹ lè rí èmi Ejalonibu Abeke kí n dé gbàgede àbí kí n débi tí wọ́n ti ń to oúnjẹ àbí kí n dé ibi àríyá kí wọ́n á ní ẹ dákun ẹ bọ́ ń gbé túwó. Irú àyẹ̀wò ní ọ̀pá mi débẹ̀ nígbà tí iyán tó funfun lẹ́lẹ́ àjẹyọ̀kọ̀tọ̀ bá dì í tí kì í jóni lọ́wọ́ tí kì í jóni lọ́fun níbi tó wà àbí kí n yá wá àmàlà tí wọ́n ti rò tó ti fẹ́lẹ́ bí etí pẹ̀lú ọbẹ̀ àjẹtàkìtì tí màá jẹ tí màá pọ́nnu mi lá kí wọ́n á lọ gbé túwó. Kì í ṣe pé túwó ò dáa, àwọn kì í ṣe oúnjẹ ilẹ̀ Yorùbá, oúnjẹ àwọn tí bóyá àwọn Haúsá ni oúnjẹ tiwọn ni. Ẹ̀rí pé kò tẹ̀ dá mi lójú gan torí kì í ṣe oúnjẹ ilẹ̀ bàbá tèmi. Oúnjẹ tá a jẹ náà ìtún ṣe àpèjúwe irú ẹni tá a jẹ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí. Lẹ́yìn oúnjẹ, ohun tó tún lè ṣe àpèjúwe wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àbí ọmọlúàbí náà tún ni lára ohun tó tún lè ṣe àpèjúwe ọmọlúàbí tòótọ́ nílẹ̀ Yorùbá tí mo dẹ̀ ń dúró lé lórí pé gbogbo wa lè gbọ́dọ̀ fọwọ́ tọ́ka tá a fi lè tákà dáadáa nípa rẹ̀ ní pé ká mọ àwọn ohun tí ó jẹ́ adùn àti iyì ọwọ́ wa. Bíi kí ni mo máa ń gbìyànjú láti sọ níbi àwọn ìtàn wa. Ẹnìkan yìí wà kó mọ̀ lórí rùn bí iná yìí ṣe rú tí ìṣe pé kì í ní ibi tó ti ṣẹ̀ wá. Omi gan yìí ṣàìdé ṣàn ó níbi kan tó ti ṣàn wá ó lórísun. Kódà bí ọ̀run ṣe wà ó níbi tọ́run náà ti ṣẹ̀ wá. Ìwọ gan tó sì ń wò mí tó jẹ́ èèyàn aláwọ̀ bíi tèmi ó níbi tó ti ṣẹ̀ wá gangan. Ó dẹ̀ dáa n tó wuyì kódà tó ní bùkún nínú gan ni pé ká mọ orírun wa pàápàá jùlọ ìtàn wa kí wọ́n má bàa fi ọwọ́ òsì júwe ilé bàbá tirẹ̀ fún ọ débi tí wọ́n fúnra rẹ̀ gan mọ́ fọwọ́ òsì júwe ilé rẹ̀. Àmọ́ tó o bá mọ orírun rẹ tó o mọ ìtàn tó sọ ọ́ dó tó o mọ bó o ṣe ṣẹ̀ wá kódà inú rẹ yóò mọ dùn ní pé àtòótọ́ ọmọ káàárọ̀ oòjíire tòótọ́ ni mí, ọmọlúàbí ni mí. Ìgbà ń gangan ló lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ọmọlúàbí tòótọ́ ni mí. Kì í ṣe nípa ká wọ aṣọ nìkan àbí pé ká ṣe gẹ́gẹ́ ara nìkan ó ti gbogbo nǹkan wọ̀nyí ló gbọ́dọ̀ sopọ̀ láti lè ṣe pé ọmọlúàbí ni mí. Lára ohun tí ń ṣàpèjúwe ọmọlúàbí náà tún ni ìrínisí. Kí la pè ní ìrínisí tí sọ ni lọ́jọ́? Kì í ṣe ti ìmúra nìkan ni ìrínisí. Àmọ́ ìrínisí débi ìkíni nílẹ̀ Yorùbá. Mo dúpẹ́ pé a ti fi ẹnu kàn lórí ìkànnì nípa ìkíni. Bá a ṣe ń kíni ní wákàtí àti àsìkò tí ń bẹ nínú ọjọ́. A ti sọ bí a ṣe ń kí àwọn oníṣẹ́ ọwọ́. A ti sọ bí a ṣe ń kí gbogbo ara wa tí ń bẹ ní àyíká wa. Nítorí bẹ́ẹ̀ bó o bá jọmọlúàbí tòótọ́ tó jọmọ Yorùbá ó gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe é kíni. Kì í dẹ̀ ṣe wípé àwọn bí wọ́n ṣe é kíni ní àsìkò òun nìkan ṣùgbọ́n bí ìṣe rẹ̀ ṣe gbọ́dọ̀ jẹ́ nígbà tí a bá ń kíni. Ó wà nínú orin kan tí mo kọ wípé tẹ̀rín tọ̀yàyà ni Yorùbá kíni nílẹ̀ wa. Tẹ̀rín tọ̀yàyà ni kì í ṣe pé kí ọmọdé ó rí àgbà kó fẹ́ kí àgbà kọ́kànrin jókòó rẹ̀ ẹ̀ka ọ̀sà kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ó tí o. Tẹ̀rín tọ̀yàyà ti dọ̀bálẹ̀ fọmọkùnrin àti ti ìkúnlẹ̀ fún ọmọbìnrin la fi kíni nílẹ̀ Yorùbá.
nítorí bẹ́ẹ̀ bọ́mọ obìnrin bá rí ìyá rẹ̀ àbí tó rí ẹni tó jù ú lọ dandan ni kí okùn rẹ̀ méjèèjì kí ó mọ kúnlẹ̀ kó sì mọ̀gbà tí ó kíni ní àkókò gangan tí a wà tó bá jẹ́ ní déédéé bíi aago 11 sí aago 12 ni tí ilẹ̀ ṣẹ̀ ń mọ́ dáadáa tó ṣẹ̀ ń tàn dáadáa ìgbà ńlá pé ní ìyálẹ̀ta ó gbọ́dọ̀ mọ bí a ṣe kíni ní irú àsìkò òun bí ojú bá ti ń tàn yẹ́rìyẹ́rì tí gbogbo òòrùn ń kan mọ̀nàmọ́ná ó gbọ́dọ̀ mọ bí a ṣe ń kíni nígbà òun náà bẹ́ẹ̀ sì ni ọkùnrin ò gbọ́dọ̀ mọ sọ pé òun fi ọwọ́ kan dólẹ̀ fún àgbà àbí kọ́kàn tẹ̀ lásán ilẹ̀ Yorùbá tiwa yìí dandan ni ká kíni dáadáa bí ìṣe àti àṣà wa gangan ṣe jẹ́ kódà ǹjẹ́ mo rí pé àwọn aláwọ̀ mìíràn wọ́n ń kọ́ àṣà wa torí pé àṣà wa dára ni a ní ọ̀wọ̀ a ní iyì a ní ìtẹríba nínú àṣà wa kí wá dé tó wá jáwọ́ fúnra wa gangan la àwa mọ gbogbo adùn yìí ká mọ wọn mú lò ẹ wò ó kí n má bàa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò kí n mọ́ sí rojọ́ jù gbogbo kíní wọ̀nyí tí mo dárúkọ yìí pátápátá àkójọ rẹ̀ pọ̀ tẹ́ni bá ti ní nìkan ló láyà láti lè fọwọ́ sọ̀yà wípé ọmọ Yorùbá tòótọ́ ni ọ́ kò dẹ̀ sí èyí tó ṣe é fọwọ́rọ́ sẹ́yìn pé bí n bá ti ní èyí tí mi ò ní èyí ní pé ọmọ Yorùbá yìí ni mí àbí ọmọlúàbí ni mí bọ́ọ̀bà pera rẹ̀ ní ọmọlúàbí tòótọ́ tó dángájíá ó gbọ́dọ̀ mọ gbogbo kinní wọ̀nyí ọmọlúàbí náà tún lọ síbi kámọ̀ náà dá kámọ̀ jẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni o kámọ̀ jẹ́sẹ̀ kámọ̀ náà dá pàápàá jùlọ fóbìnrin kódà kò yọ ọkùnrin ńlẹ̀ o torí olùrànlọ́wọ́ ni gbogbo wa jẹ́ fúnra wa àtọkùnrin àtobìnrin ọmọ náà ni gbogbo wa ọkùnrin ó gbọ́dọ̀ mọ̀nà dá obìnrin gbọ́dọ̀ mọ̀nà dá torí báwo la ṣe mọ̀ ní pé oúnjẹ tó dáa fún àwọ̀ wa là á jẹ bàbá ọmọ náà ń dá tá à mọ oúnjẹ gidi lára àwọn tó ń ṣe àpèjúwe ọmọlúàbí tòótọ́ nìyí ẹ jẹ́ ká wá mú lò kí a sì mọ èyí tí a ti mọ̀ nínú rẹ̀ ká wá ìmọ̀ kún ìmọ̀ ká ní ọgbọ́n kún ọgbọ́n ká dẹ̀ lè fi tákà gẹ́gẹ́ bí ọmọlúàbí tòótọ́. kó má bàa di pé wàá rí mi níta lọ́la pé Ejalonibu nìkan ló lè pera rẹ̀ lọ́mọlúàbí kí wọn náà lè pera rẹ̀ ní ọmọlúàbí ní ètò yìí ṣe wà Elédùmarè mo sì bẹ̀ kó já wọn ríra pẹ́pẹ́pẹ́ kí n túbọ̀ lè mọ sọ nípa iyọ̀ àti adùn tí ń bẹ nínú orírun wa àti tí ń bẹ nínú ìṣẹ̀dálẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Ejalonibu Abeke mo tún ti wá sí ojú ìwòran yín lónìí Èdùmàrè mú bẹ̀ á jẹ́ ká mọ ríra pẹ́pẹ́pẹ́ kẹ́ ẹ túbọ̀ lè mọ rí mi wò ẹ mọ́ wá gbàgbé o ọmọ akin ni mí tí kì í ṣojo bẹ́ẹ̀ ni kì í jẹ fọ̀n ọmọ àgbógbómọ̀jà ṣègbómọ́ ní burúkú orí o ní òye kìtìkété olókè méjì takọtabo lórí ara wọn kí n bá ti délé ìmọ̀ bá mi kí èyí àtàbá mi o ìṣeré o Elédùmarè mọ̀ ní kàtúnríà o ẹ mọ́ sì gbàgbé láti tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára @Ejalonibu Exponential ẹ wá tẹ́ ẹ bá tiẹ̀ ti wá Ejalonibu Abeke ẹ ti rí mi kẹsíjà mọ́ bára wa pàdé níbẹ̀ kẹ mọ́ sí ìkúrò lórí ìkànnì yìí.